Ẹ̀kọ́ wa lónìí ni ìró fáwẹ́lì. A ó máa gbé àwọn ìró fáwẹ́lì tí ó wà nínú èdè Yorùbá yẹ̀wò. A ó máa ṣe ìpè rẹ̀. A ó tún máa wo àwọn àpẹẹrẹ àti lílò rẹ̀ nínú ìtàkùrọ̀sọ. Ẹ máa bá wa ká lọ. Ìró fáwẹ́lì a, ajá, ajá. Eku, eku, eku. Ìró fáwẹ́lì ẹja, ẹja, ẹja. Ìwé, ìwé, ìwé. Ìró fáwẹ́lì omi, omi, omi. Ọmọ, ọmọ, ọmọ. Ìró fáwẹ́lì iṣu, iṣu, iṣu. Káàárọ̀ lọ́lá. Káàárọ̀ Adé. Òní lọ́jọ́ ìbí mi. Bàbá mi ra ajá funfun fún mi. Ẹja ni ìyá mi rà fún mi lọ́jọ́ ìbí mi tí ó kọjá. Kí ló wà ní inú àpò rẹ? Ìwé mi ni. Òǹgbẹ ń gbẹ mí. Mo jẹ iṣu láì mu omi. Ṣé o ní ìfẹ́ sí omi? Omi wà ní ìkọjá fún àwọn ọmọ kékeré. O ṣé. Ní ìparí, a ti rí bí a ti ṣe ń pe ìró fáwẹ́lì nínú èdè Yorùbá. A rí i wípé ìró fáwẹ́lì nínú èdè Yorùbá jẹ́ méje. A, E, Ẹ, I, O, Ọ àti U. Bákan náà, a ò sì lè pe ọ̀rọ̀ tàbí kọ ọ̀rọ̀ sílẹ̀ ní èdè Yorùbá láìsí fáwẹ́lì nínú rẹ̀. Títí dìgbà mìíràn tí a ó tún máa pàdé, ire o.